ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. dáfún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn. filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta. pápánjó àwọnúgbó ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. bínú bá bọ́ gbàrá òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. wọ́n wí bẹ́ẹ̀ mo pe rọ ni ipe wà sí kíláà kó ti wọnú àbà yìí ẹ yọjú sí mi bí wò tẹ̀ wá kí mi ṣé yẹ kó n wá lé bàbá rẹ̀ wá sùn. padà pé òun bò fẹ́ yàwó lẹ̀ bó ṣe fún mi rẹ̀ kí ló máa ń ṣe wọn lábúlé náà. ṣé o mọ̀ pé kí ẹ̀ má travel out àrùn ni o àrùn ni bó ló ti máa rò kó máa bẹ́ẹ̀ fẹ́ yàwó sílẹ̀ tí o mọ̀ choice ẹ̀ ni kò lè work tó bá tiẹ̀ mọ̀ choice ẹ̀ sọ́mọ orúkọ kọ́lọ̀ tó fẹ́ sọ́mọ bó o ti fẹ́ kó ga tó. mo jẹ ti ro gbogbo ẹ sá mo ti wá òkú tábìlì ṣètò ẹ̀yin nìkan ni mo lè wà bá tẹ́lẹ̀ bá mi bá wọn sọ ìyẹn ló mú mi sọ pé kí n yọjú sí ẹsà. èmi ló tún dé. ọ̀rẹ́ mi ẹkún náwó ní. ìnáwó bíi ti bò. ó yé mi ó yé ọ àsopọ̀ mà ni. làwọn mi ni bàtà ń kó létú. ẹ ṣe bí ọ̀dọ́ yín là ń gbé ìyàwó bọ̀. ìyàwó bíi ti bò ọ̀dọ̀ wa. fàdùn ọ̀dọ̀ wa. ìyàwó ẹ̀gbọ́n rẹ ẹ̀gbọ́n mi bá mi dé. ẹ sopọ̀ mà ni. èmi náà ń gẹ̀ ẹ́ tẹ́lẹ̀ ni. èwo ń ti gíga. ó ti pèsè rẹ̀ ó ti yọ gbogbo ẹ̀sìn ni ó bá ọ láàmú ọgbọ́ ìkan lára rẹ̀ rèé. akọ rèé bàbá ti mú i tán abo rẹ̀ ló fi lè lò orí. inú mi máa pariwo. Akúnkẹ́. ẹ̀gbọ́n mi ìyá yìí yẹn wà wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn wọ́n ti gbérù yín látẹ̀yìn. gbérù mi látẹ̀yìn ti báyìí kí ló ṣẹlẹ̀. ẹ̀gbọ́n mi sẹ́yìn ní alẹ́ òní gangan ni wọ́n gbé fáwọn ìkàyé mọ́lẹ̀. Fádùn. bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi. ọmọ bàbá rò. bẹ́ẹ̀ ni.